Kanijabo. Jibo. No? It's are you Jabo? Jabo. Hata maba fún na busi. Na jẹ́ ká tayo taka Jẹ́ tayo ate yo jẹ́ tayo te. Jẹ́ ká tayo taka yin tó tayo. Ọlọ́run. Ṣé jẹ́bi ni máa lọ baba? Ṣáà ìwà ìbá mojú àti. Tó mo tó dúró. Mójútó mójú ọkọ̀ àlejò fún náà tàbí rẹ̀ pé ó wọ́n dà. Báwọn. Ọ̀yá ni. Mo ti lórí. Báwo sá lọ fẹ́. Ṣé ẹ̀kọ́ ayọ̀ lé nìkan ni? Wọ́n máàmùjì mi ló ní ẹ̀rọ ni. Mi ìlú mi mọ́kàn balẹ̀ bọ́yọ̀ láyò ní bí mo ṣe ẹ̀wọ̀n sọkọ̀ ẹ̀ balẹ̀ lónìí.
Mo fẹ́ rẹ̀ mọ́lẹ̀ mo bínú. Bá mi aṣọ ọ̀gá mi. Sorry o, ṣí. Life mo wà báyìí. Máa bẹ́ẹ̀ kí kọ́mẹ̀tì ẹ̀. 2-1. 2-1 bàbá. 2. Ẹkún dayọ̀. Ní ayọ̀ ọlọ́pàá fún Ijan-Ekiti lọ́wọ́lọ́wọ́. I'm telling you the fact. Àwọn Nàìjíríà di olè wọ́n wá kọ́ṣẹ́ wá fún ìjà wọ́n ní ká wá ilé ọtí mẹ́wàá sílẹ̀ kájá ọtí sí mi ò sáwádá I'm telling you the fact wọ́n wá ti mọ́ ọ̀pọ̀rọ̀ o torí àti ní ìjà aago méjìlá òru níjẹta tó wọ́n ní ká wá ilé ọtí láti mọ àpọ̀ wọ́n mú àwa já ọtí sí lẹ́yìn àwọn ní dómì wọ́n ní wọ́n á wá wọ́n máa sọ dómì fún wa gbogbo àwọn ológun ti wá bẹ́yà ìdíwọ̀n abẹ́ tó bá wá ológun wọn tún ṣẹ́kù wọ́n tó wá ń pé wá tẹ̀sí wá tẹ̀sí jẹ́ wọ́n ní àwọn èèyàn tó padà wá bẹ̀ sí ṣe pé wọ́n tún bá odidi òjò bí tọjọ́ yìí wọ́n á wá lọ́jọ́ ìjìnde báyẹn tó para káyẹn tó ń rẹ̀ tó yìí kó lójú wọ́n á tẹ̀yìn sí ìtọ́jọ́ tán fún wa tó wọ́n wá yẹn tó wọ́n wà tó wọ́n wá so àwọn ọlọ́tí ni wọ́n pọ̀ náà wọ́n á kọ́tí fún wa á sanwó fún àgbẹ̀láyọ̀ Wọ́n máa wá ẹni sùúrù. This is your day, I'm promising you. Àádùn tí a kọ́ lọ. Ṣèpé ọ̀sẹ̀ pé nílé kan ẹgbẹ́ ṣe pẹ̀lẹ́gbẹ́ kan gbá, ṣe pé àdúgbò kan gbá ìjẹ́ ọ̀rọ̀ pé àádùn tó bá dọjọ́ ọlọ́run tẹ́mi sí. Owó náà wọlé. Wọn kó wá bẹ̀ o. Wọ́n sán sàkáǹtì. Wọ́n sán sàkáǹtì. Wọ́n rí ẹni tó ti san 3 million. Ẹni tó ti san 6 million. Àkáǹtì ní o. Fún ìjọba díẹ̀ ń wà lẹ́pẹ̀lẹ́ òkùnkùn náà. Ọmọ ayé mú lábẹ́ bẹ̀rẹ̀ ni. Mú lábẹ́ bẹ̀rẹ̀. Mo ti gbọ́ náà. Nígbà yọ bẹ́ẹ̀ gùn.
òkúrò lásọ̀rọ̀ orí ẹbí rí o. Ok sir. Àtàtọ̀ kìrìkìtì ni. Àtàtọ̀ kìrìkìtì ni. Láyé tàtọ̀. Tó kúrò faramọ́. Finalayo. 3-1. Ọtí pé ẹ̀kọ́ àti ọmọ. Now, second round, final, abi? Yes. First, abi? Exactly. First, fún wájòkó. So, ọ̀la ibẹ̀ láti máa mọ ẹni wájú dédé báyìí, lájẹ́ first, ẹni tó bá ti nà lájẹ́ second, lọ́jọ́ ìgbèdè tánà náà. So, bó ṣe rí nìyẹn.